edo ma wa se wahala owo n gboro ba nkan bayi o n gboro ri nkan bayi mu nkan ipo bayi gboro teun lowo iro ni o jama ya abballahu illa ma arada iwo n fe hun to hun e kon file lowo ni sugbon to lo n ba fe ohun na ni o file lowo yaqulu al mar'u fa'idati wa mali yaqulu li man fa'idati wa mali ome yo ma pari pe anfani to hun da nu to hun se oro to hun da owo to hun da ninu to hun se wataku wallahi iwo tan pe ni yo kayo olohun afdalu mastufada ohun na ni to daju ni ti e man ja anfani olohun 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 bon ba ti pari nkan kan to hun na ni pe kun fa yakul jebe mo fe ko ri bayi afi ko si ri be mo fe ko je bayi afi ko si je bayi olohun nikan ni ru e wa fu ko si fe da kan era won se wa dun ko diri ke ilani wa je ilani awon ni madu kan to man se awon ba mi
Aila t'olohun fi ese ko nge alasari ese tin be laarin Aila si alasari olohun pa re awa da ope wi pe ninu nkan tin pa ese re ni ihun mararun wa be na ni ninu nkan tin pa ese re ohun ni jimo si jimo ninu nkan tin pa ese re ohun ni awe si awe ese tin be fun wa latodun tohun ti olohun ba ba gba awe ta gba lodun tohun to tu gba todun yin na yo pa gugu ese na re ayo wa hatta تتعرفون وحتى تتعرفوا على فضل رمضان أذكر لكم قصة طلحة بن عبيد الله صاحب رسول الله صلى الله عليه وسلم وفي هذا الحديث أن رجلين غزيا مع الرسول صلى الله عليه وسلم فاستشهد أحدهما في المعركة وتعرفون فضل الشهادة في سبيل الله والثاني أخر فلم يقتل في سبيل الله وإنما عاش بعد هذا الرجل سنة كاملة ثم مات بعد هذه السنة فنام طلحة بن عبيد الله فرأى رؤيا في الليل في المنام رأى أن الرجل الذي صام رمضان وصلى سنة كاملة قد دخل الجنة قبل الشهيد فلما أصبح سأل النبي صلى الله عليه وسلم كيف يكون الشهيد مؤخر عن غيره يعني ما تعارف عليه الناس وما عرف من فضل الشهادة في سبيل الله أن الشهيد هو المقدم فلما سأل الرسول صلى الله عليه وسلم قال له فيما معنى الحديث أليس قد عاش بعده سنة أليس قد صلى كذا وكذا أليس قد صام رمضان وبهذا علم أن فضل رمضان وفضل أن الله سبحانه وتعالى أخرك حتى تدرك رمضان وحتى تصلي هذه الصلوات أنها نعمة من الله سبحانه وتعالى وفيها من الدرجات والحسنات ما لا يعلمه إلا الله وسنتطرق إلى بعضها بعد قليل أنتي أنبوا أسيكوتو لا تنبى كجانفاني صحابي النبي محمد دانبني طلحة ابن عبيد نجي منك أراكم إيباي Itan kan be pelu e to ja si wi pe a dede mo itan na aya fi polu hadith kan to wa ba wa gbere owo e o sele wi pe arakunrin meji kan be awon mejeji won lo soju ogun pelu anabi muhammad eyan kan wa ku soju ogun Ola ti si nbe ninu Islam fe ni to ba ku soju ogun ola na okere o fi yawo le o fomo le o wa jade o lo jagun lori wi pe ko je npe ile te gbe jagun na la ilaha illallah lo fe gbe ri ile na eni ti o ba ja to se wi pe ibi to gbe ja ija na o ku sibe ko ku sibe o ija wi pe eri ile yi se la ilaha illallah la fe ko wa nbe o sha o fe sinbe christianisme ko fe sinbe bouddhisme ko fe sinbe judaïsme ko fe sinbe eni to ba segun nkan be o lanla ni nbe fun on to hun ku soju ogun se mo nge ola nla ti nbe fun eni keji ko ku soju ogun eni keji o se mi titi fun odun kan ko to wa jari laye Talha ibn Ubayd lai o wa lala o wa ri eni ti ko ku soju ogun ele ni o wo alijanna saju eni to ku soju ogun nigba ti o ya won wa nbere wi pe o se le ri be esi wa ba latodo anabi wi pe shuf lamma ra'a ru'ya ar-rasul huwa alladhi fasara lahu ru'ya na esi wa ba latodo anabi muhammad sallallahu alaihi wasallam wi pe ko le se ko ma ri be o ki un fodun kan gbogbo irun wakati kokan ti si nki in pa ese tin be laarin wakati na polu wakati mi in pa re jimo to ki fodidi odun kan jimo kan pa jimo kan re leyin na ramadan ton ton turi ti eni ti o jagun ori iun ti ramadan ko dani ni lada
fun eru o bori gbogbo lada ti eni to jagun soju ona tolorun to fe fi gali janna wo saju eni ti o jagun to ti le ri amadona mu bayi olorun ni ko ri lada ju eni to jagun soju ona tolorun lo. ومن أفضل الأعمال في رمضان بعد الصيام، لأن الصيام ركن فرض. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام، أي فرض عليكم، كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم. من أفضل الأعمال في رمضان بعد الصيام قراءة القرآن، لأنه شهر القرآن، لأن الله سبحانه وتعالى قد أنزل هذا القرآن في شهر رمضان كما جاء في سورة البقرة: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وبالتحديد نزل هذا القرآن في ليلة القدر التي هي خير من ألف شهر. وني نينو كنتي هو يكمل رمضان تبع صنبة أشو تجى أشو أوي وهنا لا تنبني أشو القرآن كل ده تفهم بني أشو القرآن إن زمان سلاسي جعنده نتوري ويبي maslasi na wa ni adugo ti jeganda ho wa nbe a mo npe ramadan ni osu qur'an nitori wi pe ninu osu na ni alqur'an so kale eni to ba fe wa yonu olohun to si mo wi pe nitori olohun lohun fi nwa yonu olohun ko lo e mo wi pe yato si awe ti en gba ajulo la nbe fun yin ninu nkan eyo kan kini kina القرآن تي بابا القرآن تي بابا نجا نينو رمضان ينتيو تي بجادي فوني كوني كيري اكبين جوه كي وارا تلو من دا فوني نيتوري بقوة لما ويبه نينو شوائي رمضان لولو لاجو نينو آن ورو تي مبلاي ليلات القدري لولو لاجو نينو آن تيرا تي مبلاي قرآن لولو لاجو تيرا تولو لاجو نينو شو تولو فين لولو لاجو ninu oru to fin ni olaju fun tani fun anabi to lo laju gugu anabi lo je gugu eyi ni o to ronu si fun yin ke fi le sori re so ba mo kan to nipe no te se fadal wa kama ta'lamun annahu sahha 'ani nabi sallallahu alayhi wa sallam indama dhakara qira'at alquran anna alharf bi'ashr hasanat الحرف بعشر حسنات وقال لا أقول ألف لام ميم حرف ولكن أقول ألف حرف ولام حرف وميم حرف فتصور الآن إذا قرأت في اليوم جزء أو جزئين أو ثلاثة وقد ورد عن بعض السلف أنهم كانوا يختمون في كل يوم من رمضان ختمة واحدة فإذا جاء العشر الأواخر من رمضان ختموا ختمتين ختمة في النهار ختمة في الليل فتصور هذا كم يحوز من الحسنات إذا كان الحرف الواحد بعشر حسنات الصفحة الواحدة كم فيها من الحروف فما بالك بالختمة والختمتين والثلاث واني تافق با ويبي القرآن إن كتو يكيبانا جاني شبي او داين لو جو تمام بواني نو حديث ويبي أنا بني أني توبا قنقلون كان نينو القرآن يوبا لدميوا anabi ni eni to ba so wipe alif lam mim na ko lohun gbe ni lada mewa eyi ni te gbo ni alif oto ni ti e lam mewa mim mewa o ja si wipe ogbon ni nbe ninu gbolohun alif lam mim to ba wa ri be iwo to pere ni muslimi to si nwa lada o si ronu si npe iwon ba nkan to ba mo nu alquran to ba nto o si ronu si lada melo to fe kojo latara o nto quran fadda wa min afdal al a'mal fi ramadan salat al tahajjud wa salat al qiyam wa fadluha ma al imam a'zam wa qad ja'a an nabi sallallahu alayhi wa sallam anna man qama ma imamihi hatta yafrugha min as salah fa ka'annama qama al layl kullah يعني تصلي مع إمامك ساعة أو نصف ساعة ويكتب لك من الأجر كأنك قمت الليل كامل إلى الفجر وأنت تصلي في عبادة. وني إنسي أوان رمضان أوان إن شاء الله يفون عوابي بي كي لا فاي شفالو ونين رمضان تافي ريبو بوان لا داتي أسان دو وانو شونا
awan je ko yera wa wi pe ninu ta se ka Quran ninu ta tu se ohun ni ka mo ki irun oru na o pin si meji okan ni ti ashamu ta mo ki okan tun ni ti oru na o wa nje ko yo wa wi pe se ri irun mejeji yen eni ti ba nki pelu imam eyi ta mo nki pelu imam ninu mejeji eri wi pe a mo nki ashamu ninu awon ogun akoko ponu imam to ba dinu tahajjud atumo ki mewa keyin a ki ashamu atu ki tahajjud oni eni to fe ki ashamu to si fe ki tahajjud ke ki ponu imam ni fin da o nitori anabi muhammad sallallahu alaihi wasallam oni to ba ki un ponu imam imam bere iwo na ba bere imam pari ki iwo na to ba pari ti ki se go pari ti e saju ti e akole wi pe o fi gbogbo oru na fi kirun ni olorun ko fun lola wi pe o wa labe ase imam o wa labe ase eni tin fi ejo sin laarin iwo polu olorun ohun lo wa won waju lo n tele le fata wa lidhalik yajib ala al muslim an yakun lahu fi al quran hadd kabir fi khasatan fi ramadan nasitu nokto o wa fi pelu ohun to so la koko wi pe nje mo wi pe ninu awon sahaba awon eni to lo aye ko to kan awa awon eni to lo aye lekan na ise polo anabi ni ise leyan anabi lekan na ni olohun gba fun won debi wi pe ton ba ri pe ramadan na de bayi ton ba ti salama asuba won le bere si to quran kan to ki bawo na npe kan to sinu elomi wa nu won ti ma npa quran lekan nibi to gbe gba kohun pari quran kohun fi quran fi sin lohun nibi to gbe mo npe ise gidi ni wa se wa kama qulna al quran lahu sha'n azim fi ramadan hatta inna jibril alayhi salam kana yudaris an nabi sallallahu alayhi wasallam al quran fi ramadan kull layla yudarisuhu al quran yudarisuhu al quran kull layla tafadhal ndema wi be nibi ti quran gbe je ti ra ramadan to si ni olade boye ti gbo ninu wa si wi pe jibril imo wa nba anabi to eto bawo ni awon se gbajo mo ka quran ni gbogbo oru ninu ramadan ko si oru na ninu ramadan ti jibril oni de ti oni so fa anabi wi pe asiko to je ajo fi quran ka fi jomo sumo lohun wa min hadha darsukum hadha huwa min mudarasati alquran darsukum fi altafsir huwa min mudarasati alquran wa fihi ajrun azim oni ti e ba wa wo bi ti ya ti to oro ta nso bo late kan o wa ye ke mo bi ti e ki wa si te joko ti tafsir te joko ti o ye ke mo bi te fe ki bo ki le fi n bara yin soro alquran eni ti si n ka quran ti o gbo ye ko ni ola to eni ti n ka ti n gbo ye o wa ku n gbe ke mo gbo ye eyin wa joko nisin eni e fe mo to quran laarin ara yin e jo fe mo gbo ye laarin ara yin e mo wi pe lada nla ni nbe nbe ni wa fi ijtima'ikum li hadha ad-dars aw ghayrihi min dhikrillah jaa fi ahadith kathira 'an ar-rasul sallallahu alayhi wa sallam fima ma'na al-hadith annahu majtama'a qawmun fi baytin min buyutillah yatluna kitab Allah wa yatadarasunahu bima baynahum illa haffathum as-sakina nazalat 'alayhim as-sakina wa haffathum al-mala'ika wa ghashiyatuhum ar-rahma wa dhakarahum Allah fi man 'indah oni ni bi oro e wa joko bayi e wa ni quran le fe mo ka funra yin le fe mo tu funra yin nje mo npe kini kan be nbe hadith pipo lo waye lo soro nipa ohun te nse yi yato si wi pe e n gba lada ti ramadan pelu e lada kan tun be nbe o ti ko mo je inu ramadan gbogbo ẹni tó bá jókòó nínú ilé ọlọ́run tó já sí wípé ọ̀rọ̀ alukurani ni wọ́n fi ń bára wọn ṣe wọ́n fi ń bára wọn najú àdéhùn mẹ́rin bẹ́ẹ̀ tọ́lọ́wọ́n bá ṣe fún àkọ́kọ́ ihun tó ń pè ní ìfọ̀kànbalẹ̀ lọ́dọ̀ ọlọ́run nínú gbogbo ohun téèyàn bá fẹ́ dojúkọ yóò mọ bá àwọn èèyàn bẹ́ẹ̀ ihun tó ń pè ní ìkẹ́ látọ̀dọ̀ ọlọ́run yóò bo àwọn èèyàn bẹ́ẹ̀ àwọn mọ̀lẹ́yíkà wọ́n wá di ẹni tí wọ́n mọ̀ fi àwọn eléyìí ni wọ́n mọ̀ yípo wọn lórí wípé gbogbo ibi tí wọ́n bá dojúkọ kí nǹkan kan mọ̀ kàn wọ́n ní nǹkan burúkú
ajalu eni ti ba njoko ti qur'an ti ngbo tafsiri qur'an e ni gbo npe ajalu kan jalu ke to mo gbo npe nkan kan se laburu ona ojin e wa pada ri wi pe gashiyatu humu ra e wa pada ri wi pe olohun mo wa ranti won lodo awon malaika ti nbe pelu olohun olohun ti olohun baba fe so nkan kan nipa awon eyan awon ile yen wa nu awon eni ti olohun mo soro won. فالله سبحانه وتعالى يحب هذه المجالس ويباهي بها. الله سبحانه وتعالى يذكر الذاكرين في الأرض يذكرهم في السماء، وهذا من فضل الاجتماع في مجالس الذكر. نجمع ويبي الله ما بابتو دوا إيمان في إجوكوي إيمان في ينجم فما ملائكة كني تومان قال الله إيمان في إجوكوباي إيمان في ينجم فما ملائكة تبعك بعك بي nigba ti olohun fe da wa njo na olohun to so fa malaika wi pe mo fe ni arole lori ile mo fe je ki awon abara ki won mo gbe ori ile ki won mo ropo emi olohun fun awon eto ti mo ba fe to awon malaika ni ah won para won ni won ni se dada olohun so fun won njo na olohun wi pe emi mo un te mo iru awon ijoko bayi idunu ti nbe nbe polu lada ti nbe nbe olohun wa di eni ti o mo so fa malaika wi pe se bi mo fe da won jona olohun eni mo da won wi pe mo para won awon en to fe para won ti won le so e so da won en to fe mo ran ti emi olohun baba yi. Wa qad jaa fi alquran qawlu allah subhanahu wa ta'ala fima yahkihi an rasuli sallallahu alayhi wa sallam wa qala ar-rasulu ya rabbi inna qaumi ittakhadhu hadha alquran mahjura wa hajru alquran anwa' hajru التداوي به، هجر قراءته، هجر تدبره وتفسيره، وهجر العمل به. وني ني اوجو كان آيا كان سو كاله فو النبي محمد اون ني آيا وي بي اوكان نو اون اوجيشه اولون ان سو فو اولون وي بي ايلي اولون اون ايجو مي وان في قران لي النبي ان سو فو اولون وي بي اون ايجو مي وان في قران سيله وان تو kini tun mo npe won fi qur'ani sile to wa nbi anabi olohun nu ti fi fejo won sun olohun ki se wi pe kan to qur'ani nikan kan mo de ti si latodo eni tin ka ki won mo wa itume kiri won fi gbogbo kini nile won lawon o se o je sin bi eni ti o ba fi qur'ani le ni kika to fi le ni de ti si to fi le ni iwa itumo re o da bi eni ti o wa nu awon eni tanabi n fejo won sun olohun ni ojo na olohun wi pe awon eleyi o ihun to titori e da won kona joko ti o nkan mi ni won ran laye won. Wa fi ramadan kadhalik laylatun hiya khayru layali al'am wa hiya laylatul qadr. Nje e ti gbagbe ni wi pe ninu ramadan osu kan e oru kan be nbe to ja sin gbe ninu gbogbo ohun tan pe ni aye ko si oru na to tun lo lato ohun na ni oru ti an pe ni owo abi na. Wa qad akhbarana ar-rasul sallallahu alayhi wa sallam anna a'mar ummati ma bayna as-sittin ila as-sab'in. Anabi ni gbogbo eni to fe waye leyin tohun to fe jo ma anabi adama te ba ka awon eni ti odun won o fe e ba ka odun to tete fe mo jade laye e ri wi pe ninu awon odun to tete fe mo jade laye 60 ans 70 ans lati gba tanabi ti ku fi digba ta wa yi bayi gbogbo eni to ti lo sale ki amose awon eni to ja sin pe moins de 60 moins de 70 awon eni to ja si pe moins de 60 10 idi ni adota idi ni adorin lodun won tan fi lo ale ki amo won po ju eni to fe mo ni 100 tan won po ju eni to fe mo ni 80 lo anabi ni lẹyìn ìgbà tóun anabi ti ń lọ sálìkìámọ yìí gbogbo yín tẹ ẹ fẹ mọ wá sí ayé tálìkìámọ fi dé pípọ̀ nù yín ọdún yín kò ní mọ ju 70 lọ. Fadl. Faman wafaqahu Allah subhanahu wa ta'ala wa ballaghahu al-ashr al-awakhir min Ramadan wa fiha laylatul qadr fa wafaqahu Allah subhanahu wa ta'ala bi qiyamha fa qiyamha ya'dil akthar min 83 sana. Ewa wo 14 ewa wo awa nisin
awon ijo kan ti wa lo ko to kan ijo anabi sallallahu alaihi wasallam to ja si bi odun ti won ninu aye na o koja 100 kan o koja 400 o koja 1000 se mo pe ti eyan ti pe aye si to si fi gbo olohun ba gbo si ni ise re o fe fi mo po si nisin igba to wa ja si pe awa odun wa ko fe ju 60 ko fe ju 70 lo nbo la gbe fe ari lada ti o po ti o ka lada ta fi le rali jana wo l'olohun wa fi le ilatun kodri lo fi tawa lo re wi pe te ba ti ri wi pe ramadan divin bayi e gbianju ke mo wa le ilatun kodri ki eni to ba wa ri ninu yin to wa ri a fe dide lowo na fi sesin to wa ri se t'olohun gba lodo e yo mo gba lada to koja 83 ans yo mo ri lada 83 ans o le 4 mois ni gbogbo odun yo mo enkesi e debi wi pe awon eni ti won lo 1000 laye awon eni ti won lo 500 laye to ba dale kiyama ti won ba ko lada tan fe fi wali janna kale iwo ni lo ju 60 ans lo o si ri wi pe lada ti e ti ju ti gbogbo won lo wa akhiran laysa as-siyam huwa mujarrad al-imsak 'an at-ta'am wash-sharab walakin as-siyam huwa as-siyam 'amma harrama Allah subhanahu wa ta'ala فما حرمه الله سبحانه وتعالى تجتنبه سواء بلسانك من غيبة أو نميمة أو كذب سواء بأذنك استماع الحرام سواء بعينك النظر إلى الحرام كل هذا يجتنبه الإنسان وهذا هو الصائم الحقيقي أما الإنسان الذي يصوم عن الطعام والشراب ولا يدع الحرام فهذا قد خسر خسرانا مبينا الله أكبر أني أسجكم كم باكيس ينسيكينيكا awede yin le ngba yi ki se npe afo nje le afi mumu sile afi yawo sile eyi ni nikan ni awe iun tan pe ni awe se nkan kan ni to se wi pe ti ba njade lodo ma nabi adam lo sanmo awon iwa kan mo ba jade ti won mo sin jade awe ki lodo olohun nikan ka won iwa yen ko mo tele ko olohun wa gba awe na awe yi jade lohun nikan nitori kini ti awe ti ba nlo sodo olohun eni ti ngba awe ninu nkan ti o mo tele lodo olohun ohun ni ko fi keyan mo so feleyi wi pe lagbaja o se bayi keyan mo so feleyi wi pe lagbaja o se bayi debi pe tawon meji ba ri awon inu won ni dun si awon won mo bara won ja nbo ni ja na ti ko ola oro to ti so fun nipa to nto hun ni buruku to tu wa ri o nto hun na to so fun nipa eleyi ni buruku ti o ba mo fi so wi pe won so yi won waju po mo ti papo eni ti ngba awe ti iwa be ba nsin jade awe na o ni lodo olohun sugbon ti ko ba so won waju po mo ti papo ba nsin awe jade awe na o tete dodo olohun yo mo lo be na ni ihun ta npe ni ka mo soro eyan leyin oro to se wi pe ihun ta npe ni ke yan soro eyan leyin ohun ni oro eyan to so to je pe to nto hun ba gbo ihun to so inu e o ni dun ihun tin je pe yan soro eyan leyin ni e ihun to so npa e to ba gbo seti inu e o ni dun to ba ti le sowo oro to jo be ko mo ko so ran leyin ni leyin na eni ti o wa ninu awe olohun gba we sugbon ko fi oju gba we gbogbo ohun ti o ye ko ma nabi adam mo wo t'olohun o se leto fun wa na ni fi oju fi wo gbogbo ohun ti o ye ko ma nabi adam mo fi ti gbo ni fi eti fi gbo oni te ba wa nu awe se e lo mo wi pe awe to ba fe lo sodo olohun I mo so fun keyan mo soro eyan leyin wi pe mo soro eyan leyin tele mi ka lo mo wo wo ki wo tele mi ka lo mo gbogbo ku gbo tele mi ka lo awon nkan ni ni mo ngbe awe dodo olohun ni alafia ameni ti ko ba wa se be ko mo ngbe adanu to foju han o ti wa nu nkan ti nbe pelu awe na ko wa ni jere awe mo yo wa padanu awe olohun mo se be fun wa na وقد جاء عن النبي صلى الله عليه وسلم أن من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وني
Owaye ninu hadith anabi wi pe eni to ba gbe awe Ramadan pelu nkan meji akoko o bere lodo ara e wi pe nje lododo Olorun ni ngbawe o si nfun re lesi wi pe be ni Olorun ni ki ngbawe to gbagbo lododo wi pe Olorun lo ni ko hun se ti fin se leyin na o wa gbagbo wi pe bakan na ni ko hun gbawe igba o wa gbiyan o se lagbara mo o wa gba be leni ti fin wa la dana gbogbo un tin be lese fun ti oku kan Olorun mo foriji na akhiran nasa Allah subhanahu wa ta'ala an yaj'alni wa iyyakum min utiqai fi hadha ash-shahr al-karim leni yi ni gbogbo un to ba ni bere ni mo ni pari oro ta wa nso yi ninu ta fi pari e ohun ni wi pe ti Olorun oba to ba dinu igbeyin Ramadan ti ba nso wi pe lagbaja omo na ni tele o sugbon lola nko gba Ramadan dada o do ma li jana ko lohun ja wa nu won as'alullah subhanahu wa ta'ala an yuwaffiqana lis-siyam wal qiyam ala ma yuhibbu wa yarda wa sallallahu wa sallam ala sayidina wa nabiyyina muhammadin wa ala alihi wa sahbihi ajma'in ba wo lohun fe ka gba awe na gba bo ti fe npe ka gba pelu awon wa si ta gbo yi eni to le fi wa se ko nge ka gba abe ohun ni Olorun Olorun o fi wa se ko nge ka gba awe na ni gbigba to yonu si ibe lade la wa se asalatu fa nabi Muhammad la wa gbe irun ta fi nsoro la gbe kale alhamdulillah wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi بارك شكر الله سبحانه وتعالى باسمي وباسم الإخوة الذين استمعوا إلى الشيخ الشمراني نتقدم لكم جزيل الشكر ونسأل الله سبحانه وتعالى أن يكتبه في ميزان حسناتكم وينفع بكم به يوم لا مال إلا يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم فنقول جزاكم الله خيرا وأحسن الله إليكم فقد أفدتم وأجدتم تولى الله شكركم وجزاءكم لخدمة الإسلام والمسلمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين كما نتقدم الشكر الجزيل للشيخ محمود غامبو فنسأل الله سبحانه وتعالى أن يسدد خطاه على الدرب ويوفقه لما فيه خير الدنيا والآخرة وصلى الله على محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا اعتذر لنا منهم عن التأخير فقد يعني جاءنا بعض الظروف لينتي وقاري بلون بمجي متى ميري بلون نيبيتي وصفوا awa naa da kiki pada fun won a si dupe lowo won ki olorun ba wa san won lesan re won to wa so similarity bayi wi pe ki n ba won toro gafara lodo awon jema wi pe awon pe die ka won to debi ki e ma se binu idi to fa ri wi pe idiwo kan lo je ka won pe die idiwo kan naa lo to fe mu awon titi kuro nibi ni isin o wu awon ka won pe ju bayi lo pelu wa sugbon akoko naa a gbodo ja si otun ki a ja si osi Naam. Tanu ra wale ti bi ti aba al-Qur'an di tafsir al-Qur'an la do ko ja Allah san ile san ri. Naam. Kosi Ismail. Ibola ba ni la do ko ja. Naam. Ahmed. Ibola ba ni la do ko ja. Qul alladhina la ya'lamuna law la yusallimuna Allah wa
وكذلك قول الذين من قبل مثل قولهم تشابهت قلوبهم ابا وا اسجوكو با بومبا واجاني لقوم يوقنون افا اسماعيل ايا بسم الله افا عبد الحفيظ بولاباده mi gbe ni keni ko ma ya foto ko ma fi mi e leyin cameraman nikan naam ibelade o sa zo ike bade on lade bele tejo wa legbe ara yin afa jana zo ipe wa qala alladhina la ya'lamuna لولا يكلمنا الله او تاتينا ايه كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم نعم اشي فصل لارين اياتي اوان جماعه سو اري ايه نا لادي ايه 117 كودا افاتان ti ramadan na fi pari kaluku miri kaluku gbonri kaladuru gbogbo atan gbo tafsir ta ba fe ya on baba tafsir kan abdrafizi baba tafsir ni ko ma bi dade e ma ja sase danu jamo o do wa wa oro won ko wa mo se o ya e fa aya mi jeje eyan fa mi eji a'udhu billahi minash shaitani rajim gadi yum samawati wal ard وَإِذَا قَضَى أَمْرًا فَإِنَّمَا يَقُولُ لَهُ كُن فَيَكُونُ بَنِيعُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَإِذَا قَضَى أَمْرًا فَإِنَّمَا يَقُولُ لَهُ كُن فَيَكُونُ بَدِيعُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون فإنما يقول له كن فيكون lawu ki se lahu o ri pe wawu kekere kan be labe fa innama yaqulu lahu kun fayakun badi'u samawati wal ardi wa idha qada amra fa innama yaqulu lahu kun fayakun badi'u samawati wal kọlọkọlọ wa nbẹ ni tó ní wà lárúdọ kọlọkọlọ wa nbẹ ni ṣé dọdún wa ní orúfọ kọlọkọlọ ni àwọn afákọ ní kalẹ o. فَإِنَّمَا يَقُولُ لَهُ لَهُ فَإِنَّمَا يَقُولُ لَهُ لَهُ كو واو لو فيك بي دبليو في لو بي اوني بي هاو مو وان تي سو وان تي سو ها يان وان تي سو دي واو pelu واو كينكيني كان تو كو سي ساله يقولوا له كن فيكون تو بي حمزه با تيلي oye nisin yo fa ha na o jade ti o ba je pe hamza tele ori pe gbogbo bi to ba gbe ri how marbutun alquran to ma jile fi wow kekere sa be ni o ti di ko pe ni gbe wow niyan oye nisin na ni o tin se yin mejeji tele leyan fi le gbo cassette qurani fi ha qurani fi ko qurani afi kiyan ko
ndobe awon alaye yi won ni le se lahu lo wa nbe looto lahu lo wa nbe ama teyin o ba ka lahu ni o pe oye nisin wa qala alladhina wa qala alladhina wa qala alladhina la ya'lamuna laula yukallimuna allahu atatina ayatun tike julo nke fu won wa qala alladhina la misla qawlihim tashabahat misla qawlihim sin longo ko sa qala ladina min qablihim misla qawlihim kadhalika qala ladina min qablihim misla qawlihim kadhalika qala ladina min qablihim misla qawlihim misla qawlihim sa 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 كذلك قال الذين من قبلهم مثل قولهم سين لي مين غبا مين غبا سا سين اوتو سا اوتو تو با تي لي بي سين انكان مي لو سو اولون سو سين سيبه سا لولون سو كو وو دادا قال الذين من قبلهم مثل قولهم كذلك قال الذين من قبلهم مثل قولهم كذلك قال الذين من قبلهم I will show you. Owo Olorun ba teri bo won Olorun ba fe se nkan owo bukata ko won example ni bi kan wi pe kenikan o se ko won Olorun ba to se badiu samawati wal ardi ay khaliqu samawati wal ardi min ghairi mithalin sabaq iye ni pe won Olorun ohun lo ba to hun da sama lairi apeju e lodo enikan ohun lo ba to won Olorun dale lairi sample e lodo enikan pe ti lagbaja ni wo bi ko se bo ba wo e o le ragbada bi ti lagbaja o le ranja go bi ti lagbaja be na ni won le sise saso fun e gege bi ti tamedu o le defila gege bi ti la kasegbe olorun ba ni badi un sama wa ti wal ardi emi ni mo kokoda ko se ni le copy emi olorun mi re ni ti mo copy ni bi dida sama mi re ni emi olorun ba copy ni bi dida le bawo olorun se dale bawo olorun se dasama olorun ba ni idasama ida ile ko si eni na temi olorun ba fi jo mi ngba se kin to da mi nloga to ko mi astetika o si femi olorun ba ti mo fi dasama astetika o si femi olorun ba ti mo fi dale nkan kokon to olorun ba o da omi ni olorun ba da omi leyin to olorun ba da omi buse olorun ni ki omi mi po mara won omi si mi kikikikiki oho eruku to jade latara omi olorun ba fi da sama olorun ba da sama ko to da ile ko ma ba so yi pe olorun ba nigba to da ile buse o duro leri ile o da sama be ba wo sama e ma ri ni kurukuru gege bi efin ni olorun ba ni sama yi dida temi olorun ba da mi ntirise enikeni eyan o si le tirise mi olorun ba nibi ati rida sama da won o le ri sama mi da nitori pe mi olorun ba mo se sama akoko mo se ni keji mo se ni keta mo se ni kerin mo se karun ikefa ikeje beyan ba da sama leni ko sabe ohun ti o da si ihun ti nje sama ihun to ga ni asama ihun to ga ni nje be olorun ba ni badiu samawati wal ardh wa idha qada amra fa innama yaqulu lahu kun fayakun mubdiu eni ti nda nkan amo to ba ni badiu eni ti man da lopo ko sala ima create nkan kan ri o na ni olorun oba eleyi badiu yi
Iroyin ni falawon aba ti an pe ni khabar ninu ede larubawa ari mubtada yi mubtada embe ni o ti diun ta ti pare aye huwa badi usamawati wal ard iye ni pe ni o tan royin yi ohun na le ni to je pe o da sama ohun na lo ba to dale lai je pe ori apejuwe kankan ko sa apejuwe kan siwaju olorun ko seni tola won ba fi jo olorun lo mu sama wa la koko ri pe nkan kan je sama wa ni o min so kale lati sama abi be ko ibi to ti ga lo min so kale ihun tin je sama gangan gan mi o de be ko to so kale be ya ba lo ojo tin ro yi borun ba mu yo ma fa ojo yo ma fa omi mu yo ma fa omi mu yo ma fa omi mu gbogbo awon efi tin ru yi e ri pe eyin e ja wo nigba ta ba gbomi kana efi yi kini o se e ri pe ihun ta fi bona yi efina yo domi si bi mi no bere si je kini ta ba si ba mi no bere si danu be na la pejuwe orun nigba to ba fa omi mu to ba nlo soke to ba wa yata yo da sile pada yo domi ama sama tolorun ba da ojo ki debe omi ki debe ko to ro inu ofurufu lo mi nbe olorun lo wulo da material tolorun fi da sama ina olorun oba salaye yi wipe ngba to won olorun oba anabi wa mama nigba ti olorun oba to da omi buse olorun ni ki omi mi omi po mara wa kukukukuku eyin te ba de ti oko pe omi ti ba nja bayi to mi ba nja lura won bayi leti okun yo ma se gaga bi pe nse efin ohun olorun oba mi fi da sana gbogbo ta pe le efin patapata te ba ni suru te ba ri gba si pe pe yo pada di omi olorun ni badi ul ard be na ni won ta pe nile owo olohun oba lohun da olohun da sama meje o da ile meje e ile leke lo la wa bayi ori leke lo la wa ile leketa e ile leketa e ola koke ole keji e si dada ni won fun o suma ke ima meri ile te wa ko je pe ile keta la wa elomi le ma ro pe ori ile keri abeli ile karun la wa baba mo ngbo ojere wo ni ka koke wo ni keji naam naam baba nile ewe ohun to ko awon niyan ewo na fi sakoko fun ewo na fi so keji ile won joko gbo ani pe orun ma yo ni west in ma lo wo si s naam ewo na so ko jele akoko ewo ni le keji tele fi wa je keta ita wa lere eh awon na mo ke planet ni troisième planet ko la fe lo egbo mi ko mi je planet lo wa lodo titi naam sheri le ta wa yi ngba to so pe troisième planet ki se po bi ohun ni le keta gbogbo planet ko ni le oye idada si gbogbo to pe ni planet ohun ko ni le so ti ye nitori be eri le yo kan la wa a ti lo le yo kan na to olorun lo mo ru awon eda ti nbe nle keji ti nbe nle keta ti nbe nle kerin ikarun ikefa ikeje sugbon bi le se tobi to yi ba ti wa leri ile to yi eri omi ni le wa olorun wa mu awon apata awon mantai o fi kan ile ko ma ba mi bọlọrun se wa da omi na to omi wa poju ile ti espace tan lo leri ile leri planet wa omi poju lo olorun ba lohun lohun dale e wa wo ba ti ni population eyan to laye ba ti po to ari le na lo tan dojo eni e ma ra wa ikan te ba lo lona ku tonu eyan ko lo o wa me lasan ni be yan ka ba ti lohun lohun ni gbogbo wa ba ti po to leri ile yi ta ba kole te yan kokan kole ile o tu segu olorun fa won yi to ku sile ko le ma ja anfani fun wa nibi jije mumu igbi ise nkan ogbin a tun le exploiter tan ti to bi olohun na olohun dale o si fi alumani sinu le ti o ma ja anfani fun wa olohun da sama ko da lasan o fi alumani sinu sama ti o ma ja anfani fun wa sama o wa so alumani ti nbe lara ara titi e yo so kale sinu le ile o gba dani nigba ti o ba tan anfani fun mi niyan olohun yo jade
gbogbo ti nbe nu le patapata ati nu sama ni tin so kale lawon ka lu mani olohun ni badi un samawati wal ard badi un samawati wal ard wa idha qada amran fa inna ma yaqulu lahu kun fayakun badi un samawati wal ard wa idha qada amran fa inna ma yaqulu lahu kun fayakun olohun ba oni idha qada amran nigba to won olohun ba ba nfe nkankan idakodo amura nigba to won olohun ba ba dejo nkankan to won ba pe bubu nkankan idakodo amura ke won olohun lati se nkankan ohun ise wahala gege bi omi yan ko won olohun ko ta se pe kun nkan bayi mo fe ko ri bayi mo fe ko je bayi afi ko je be be mi pelu ise je leni kun fayakun olohun ni ba ti ri leni kun fayakun olohun ni bi gbesi aye wa nse nlo leni bori le de je lo leni kun fayakun olowo ba ni bade un samawati wal ard bade un samawati wal ard wa idha qada amran fa inna ma yaqulu lahu kun fayakun aye nigba ti olowo ba to ba fe pari nkan to fe se tan nide pe olohun ki se nkan ko seku ama ti eda ba fe se nkan aseku la ma nse eri se ma sa sa se se pe aseku na jesus bẹẹni jama ẹda ni o se nkan aseku ẹda o le se nkan ti o se tan titi o fi ku nkan maku to se naa ni programu wa gba lọwọ ẹ pe irọ ko sinu ta ti kọ fun ẹ lọ fi sọ pe yuridul maru ayuta manahu wa yaba allahu illa ma arada yaqulul maru fa'idati wa mali wa taqwa allahi afdalu mastufada ẹ ma fa ayefa to ba mo ko fa yuridu ni ma ayuta munahu mani jo wa ya ba allah illa ma arada oni yuridu al maru wa yuta manahu in to me yan fe yo fe ko lohun fo ni kan gbogbo ti ba ti wo me yan ni o fe ki won fun sugbon lohun o ba nti ti e ihun to ba wo lohun ni fun yan edo ma wa se wahala owó ń gbọdọ̀ ba nǹkan báyìí ò ń gbọdọ̀ rí nǹkan báyìí mú nǹkan ipò báyìí gbọdọ̀ tẹ̀hún lọ́wọ́ irọ́ ni òjò mọ́ ya abdullahi illa ma arada ìwọ ń fẹ́ ohun tó ń ẹ̀kọ́ filẹ̀ lọ́wọ́ ni ṣùgbọ́n ohun tọ́lọ́ ń bá fẹ́ òun náà ni ó filẹ̀ lọ́wọ́ yakulul maru fa idati wa mali yakulul maru fa idati wa mali ọmọ yìí yóò máa pariwo pé àǹfààní tòun dà nínú tòun ṣe ọrọ tòun dà owó tòun dà nínú tòun ṣe wàtákù wàláì ihun tá n pè ní ìpayọ ọlọrun afdalu mastufada òun náà ni ihun tó dáa jù ní ihun tí yẹn máa ń jẹ àǹfààní ẹ ọlọrun lóhun ọlọrun bóun bá ti parí nǹkan kan tòun náà ni pé kún fayakun jẹ bẹẹ mo fẹ kó rí báyìí àfi kó sì rí bẹẹ mo fẹ kó jẹ báyìí àfi kó sì jẹ báyìí ọlọrun nìkan ni irú ẹ wà fún kò sí fẹ dá kan ẹ̀rọ àwọn ṣe wa gbọdọ̀ kọjú ní kẹ̀lá ni wájú ìlà ni àwọn onímọ̀dúwù kan tó máa ń ṣe àwọn bá mi pé ṣe wa gbọdọ̀ kọjú ní sọ yìí pé wa amúrí bi amúrí láàyè nkúrútù kún fàyàkún subhanallah wa amúrí bi amúrí láàyè wípé àṣẹ tòun pẹ̀lú àṣẹ ọlọ́run ẹgbẹ́ ni wọn nkúrútù kún fàyàkún tóun bá tilẹ̀ sọ pé kí nǹkan jẹ́ bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni ẹbẹ àwọn ẹdá orin náà kalẹ lọyà táwọn kọrí ẹ pé wà ámúrí bíi ámúrí láàyè yóò gbé lẹkẹrẹ nkúntukún fàyàgùn subhanallah ó dá kí ẹ mọ ohun tí bá ń sọ jẹmọ ihun tá a pè nílùú yunifásitì èdè di ìṣọlọrun láṣọ tẹdà ò bá ṣọra yóò rò pé òun kò lẹni tí ń sin lọhùn tó ti jáde kó lóòfin ọlọrun ọlọrun ìdá kọdọ amúrafa ìnàmà yakulu láhùkún fàyàkún ó sọ bomi pé ìnàmà amúrú ìdá arada ṣe á ayyakula láhùkún fàyàkún pé àṣì òun ọlọ́run nígbà tó wọ́n ọlọ́run bá fẹ́ nǹkan kan kókó rí bákan kó jẹ́ bákan kó ń kàn jẹ́sọ pé jẹ́ bẹ́ẹ̀ fàyàkùn kí nǹkan náà sì jẹ́ bẹ́ẹ̀ òun wá ní àtàṣẹ tòun o wà ámúrí àṣẹ tòun abdulkadir bí ámúrí láyì pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lú àṣẹ ọlọ́run wọ́n jọ nǹkan kan náà ni wọ́n nkúrútù kún fàyàkùn tóun bá sọ nǹkan kan òun náà gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ kó jẹ́ bẹ́ẹ̀ ni.
olorun wa da eyan wa da nisi e dakun talent to le bolorun kegbe talent to tolorun ta lo se nkan ti oku afolorun oba nikan olorun nigba to ba yehun olorun lati se nkankan ko nkan je so pe nkan na je be ko si ri be ni nigba to ye olorun oba lati so pe ko joro njo se ti kun fayakun ojo si ro o tu wa lara dada fa olorun je o pa fe si masrazi hun olorun olorun ni mo tu iwa sama tu ojo kale ko ma je ke fa won eru e elomi pe mi pe ah usaz ojo na ni ro iba o lati jesus mo ni ko ma ro ni so iba o lati fe jesus se fe phone ah olorun so ke kale eyin wa so pe ba o lati jesus se ngba to olorun ba so ke kale eni ti o fo so wa ko si demo iyi to ku iro ni o olorun si roju e kale ikele olorun fi se ko di kankan lowo nu ta fe se jemo nigba ti ati baba wo to ba pe bi ta fe wa si ta fe inogire lowo ki la fe se folo ta ti baba wa le abo olorun o le se ni olorun le se o si wa ti baba o di bi ta fe inogire na ibe na le wo fi se un ta fe se e ma dara yin lamu arupa fe lo waju masrasi tele olorun o aran agotorisation a se gbogbo a mo kejo na wa fi ri e nigba ti o ya a pada ba ko wa fi ri e ati gbotorisation ni eyin arrangement ti se gbogbo e ati pati baba sibe olorun wa la rojo gbe ati baba yi wo fun yin nisin ategun ni o wo elo ma gbe eh olorun se bodo pe ti e la fe se eh to ba fe se tolorun bo ba ri se la de ti duro ah iwo fe se tori tolorun se bi tori olorun na lo fe se olorun si se un to hun wa ya ba allah illa ma arada iun tolorun fe ko sele lo sele ni o si sele ni ko si ko du de olorun si nitori be je mo e ja to aniyan wa se eja mo pọ lohun lo le se nkan yun tọlohun ba se le da ma ro po hun se pe ah mo mo se ko se ni to mo se jama o se dede hun tọlohun fe ni olohun ma se ko a ma se a da duro sibi insha allah to ba di ni ola a ma ba tafsiri na lo wa sallallahu ala muhammad wa ala alihi wa ashabihi wa sallim tasliman kathira.